Ẹ káàbọ̀ sí orí ètò àtúpalẹ̀ tinú ọjà nínú ọjà Forex tí a ń pè ní Weekly Forex Forecast Analysis. A máa gbé àwọn currency yẹ̀wò nínú ọjà Forex, a tún máa gbé ọjà góòlù yẹ̀wò. Ní alákọ̀ọ́kọ́, ọjà tí ẹ̀ ń rí lórí chart mi ní ọjà góòlù, ìyẹn XAU paired against USD. Fún wọn bá gbé ọ̀sẹ̀ tí ó ti kọjá, máa rí pé góòlù ti ń lọ ní ìfigagbága, ìyẹn túmọ̀ sí pé sideways market. A máa rí pé ọjà yìí bí àwọn èèyàn ṣe ń rà náà ni àwọn èèyàn ṣe ń tà, ṣùgbọ́n ọjà ò fọ́ sí òkè kò dẹ̀ fọ́ sí ìsàlẹ̀. A ní resistance tí ó wà ní 3,502. A tún ní support tí ó wà ní 3,102. Eléyìí ni support àti resistance tí a fà látòrí àkókò ti weekly chart. Báyìí yẹ ká wo kan tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí. Tẹ́ bá wo ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí, ẹ máa rí pé àwọn tó fẹ́ rà wọn ò fi bẹ́ẹ̀ lágbára tó àwọn tó tà níbi ọ̀sẹ̀ tí ó kọjá. Ìyẹn ọ̀sẹ̀ tí a bẹ̀rẹ̀ ní 23rd June. Ọ̀sẹ̀ tí a bẹ̀rẹ̀ ní 30th of June, ìyẹn ọjọ́ tó parí oṣù ta lò tán yìí, òun ni. Báyìí, kí wá ni àwọn nǹkan tí a máa ní èròǹgbà fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní èní ni. Ẹ yẹ ká sáré wo ìsàlẹ̀ tí ó jìn jù ní ọ̀sẹ̀ tí a lò tán yìí àti òkè tí ó ga jù ní ọ̀sẹ̀ tí a lò tán yìí. A máa falà sí ìsàlẹ̀ tí ó jìn jù ní ọ̀sẹ̀ tí a lò tán yìí, ìyẹn support. A máa fi kọ́lọ̀ yẹn ṣe kọ́lọ̀ dúdú. A tún máa fa ìlà sí òkè tí ó ga jù ní ọ̀sẹ̀ tá a lò tán yẹn resistance ọ̀sẹ̀ tá a lò tán òní. Báyìí a ti mọ̀ wípé ní ìwọ̀nba ọ̀sẹ̀ tí a fẹ́ mú tàbí ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a máa wá bóyá ọjà máa fọ́ ìsàlẹ̀ yìí ni tàbí òkè yìí ni. Báyìí jẹ́ ká lọ sórí àkókò ti ọjọ́, ìyẹn tí ń ṣe ti day chart. Day chart ni. Tábáwò kan tí a ní orí day chart yìí yẹn ti àkókò ọjọ́, a máa rí pé ọjà yìí ó ń fara kan òkè tí a fà tó jẹ́ òkè tó ga jù ní ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán. Ìyẹn ti ọ̀sẹ̀ tí ó bẹ̀rẹ̀ láti 30th of June tí ó parí ní 4th of July, ìyẹn oṣù keje. Báyìí, a ti ní bearish engulfing candlestick. Eléyìí ń sọ fún wa wípé ọjọ́ Thursday àwọn tó fẹ́ tà wọ́n wọlé, ṣùgbọ́n ọjọ́ Friday ọjọ́ tó parí ọ̀sẹ̀ tí a lò tán yìí, àwọn tó fẹ́ rà wọ́n fi bẹ́ẹ̀ ní agbára. Eléyìí ń fún wa ní àpẹẹrẹ pé ó ṣeé ṣe fún ìwọ̀nba ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí kí àwọn tó fẹ́ tà kan sì sun ọjà wá sísàlẹ̀ sí ìsàlẹ̀ tí ó kéré jù ní ọ̀sẹ̀ tí a lò tán tí ó ń ṣe 3,254. Eléyìí túmọ̀ sí pé àwọn tó fẹ́ tà wọ́n lè sun ọjà wá sísàlẹ̀. Tọ́jà bá débí, ìyẹn ni ibi tá a fi máa wá àpẹẹrẹ bóyá a lè rí àwọn tó fẹ́ rà nínú ọjà yìí. Tàbí tí ọjà bá fọ́ òkè yìí, ó ṣeé ṣe kárí kan tá ń pè ní liquidity sweep tàbí false bullish breakout kọjá kó padà wá sí ìsàlẹ̀ láti wá sí ìsàlẹ̀. Ṣùgbọ́n èèyàn tó wá sọ wípé ọjà ò lè rìn àjò lọ sí òkè. Tí ọjà bá fọ́ òkè yìí, ó ṣeé ṣe kọjá gbéra kó lọ sí òkè tí ó tẹ̀lé. Òkè yìí ni ó wà ní 3,445. Eléyìí lè jẹ́ resistance tàbí òpin ìrìn àjò fún àwọn tó fẹ́ rà nínú ọjà yìí. Níwọ̀nba ohun tí a rí nínú ọjà yìí, eléyìí sọ fún wa pé fún ọ̀sẹ̀ tí a fẹ́ mú yìí, a ní láti ṣe àkíyèsí òkè tí ó wà ní 3,665 àti ìsàlẹ̀ tó wà ní 3,246. Níbí ni agbára ti máa fún àwọn tó fẹ́ rà ní ìsàlẹ̀ tàbí àwọn tó fẹ́ tà ní òkè. Ẹ ṣé. Báyìí ká gbé ọjà forex market yẹ̀wò. Báyìí ká gbé ṣáàtì owó orílẹ̀-èdè United Kingdom àti Amẹ́ríkà yẹ̀wò, ìyẹn British pound sterling paired against USD. Ẹ̀yin tí bá fẹ́ máa ṣe rírà títà nínú currency yìí, ẹ ṣàkíyèsí àwọn level tí mo yà sí orí ṣáàtì yìí. A máa rí pé resistance wa wá ní 1.37683. Support wa wá ní 1.33701. A tún ní supply level kan tí ó ń sọ fún wa pé demand ní báyìí ní level 1.35452. Àkókò tí ọ̀sẹ̀ ní ìyẹn weekly chart. A tún wá ní trend line tó ń sọ fún wa wípé ọjà owó orílẹ̀-èdè United Kingdom àti Amẹ́ríkà òkè ní ṣáàtì ẹ̀ ń lọ, sọ fún wa pé àwọn tí ó ń rà ní ó ń borí nínú ọjà yìí. Báyìí ló ṣe yẹ kí àkókò tí ọ̀sẹ̀ ṣáàtì wa báyìí ni ó ṣe yẹ kó rí. Fún ẹ̀yin tẹ́ fẹ́ máa ṣe rírà títà nínú ọjà yìí, ẹ lè lo ṣáàtì láti lè falà sí orí ṣáàtì yín. Báyìí jẹ́ ká lọ sórí àkókò tí ọjọ́, ìyẹn ti day chart. Tí ẹ bá wo ṣáàtì tí ọjọ́ tí ó wà ń bí, àwòrán tí ó wà ń bí ń sọ fún wa pé ọjà yìí ó ń lọ sí òkè nínú chart pattern tí a ń pè ní rising wedge. Gbogbo wa la mọ̀ nǹkan tí rising wedge ń túmọ̀ sí. Rising wedge ó ń sọ fún wa pé ó ṣeé ṣe ní ọjọ́ iwájú kí ọjà kó fọ́ sí ìsàlẹ̀ láti inú wedge yìí wá sí ìsàlẹ̀. Ohun tí ó ń palówe fún wa nìyẹn. Báyìí, a máa rí pé level tó wà ń bí yìí ó ṣeé ṣe kó jẹ́ gẹ́gẹ́ bí support fún àwọn tí ó fẹ́ rà ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Tí lè bá
jẹ́ gẹ́gẹ́ bí support ó ní oore ọ̀fẹ́ láti súnjà lọ sí òkè sí resistance tí ó wà ní 1.37729. ìyẹn wá túmọ̀ sí pé àwa tí a bá rà ń bí a ní láti máa wá oore ọ̀fẹ́ láti trail profit share tàbí ká jáde tí ọjà bá ti ń sún mọ́ bíbí yìí, tàbí tí ọjà tí ó bá fọ́ support tí ó wà ń bí ó ṣeé ṣe kí trendline tí a fà yìí kó sì jẹ́ support fún ọjà. eléyìí wá sọ fún wa pé bíbí lè jẹ́ liquidity sweep fáwọn tó fẹ́ tètè rà. nítorí èyí a gbọ́dọ̀ wà very very careful tó di pé a máa rà níbí. tí ọjà bá fọ́ ìsàlẹ̀ tó wà ń bí tó fọ́ trendline yìí, èyàn sọ fún wa pé ó ṣeé ṣe kí ọjà kó sún wá sísàlẹ̀ wá sí major support tá a fà látòrí weekly chart, ìyẹn tí ó ń ṣe 1.33701. ohunkóhun tí a bá fẹ́ ṣe lórí ṣáàtì ní ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, a máa fi wọn àwọn tó wà ní telegram channel wa. tí ó bá wù yín láti darapọ̀ mọ́ ní telegram channel wa, ẹ lo link tó wà lábẹ́ fídíò yìí. ẹ ṣé. owó orílẹ̀-èdè tí ó kọ̀ ní owó orílẹ̀-èdè euro àti USD, ìyẹn euro paired against USD. àkókò tí ọ̀sẹ̀ ní ìyẹn weekly chart, a ní major support ní 1.10669. a tún ní level míì tó jẹ́ major key level ní 1.14763. resistance ni ó jẹ́ níbí, ṣùgbọ́n ìgbà tí ọjà ti fọ́ lọ sí òkè tọ́jà ti wà ní òkè ẹ̀, ó ti yíra padà sí support. ẹ jẹ́ ká fà sórí chart wa. báyìí ẹ jẹ́ ká lọ sórí àkókò tí ọjọ́, ìyẹn day chart. ní orí day chart ní, a máa rí pé ọjà yìí òkè òkè ni ojú ẹ̀ ń wò. eléyìí sọ fún wa pé àwọn tí ó ń rà ló ń jáwé olúborí. ohun tí trendline yìí tó ń sọ fún wa nìyẹn. ó wá ní àwọn kọ́lọ̀ kan tí mo fà sórí chart yìí, ìyẹn àwọ̀ ewé. a máa wò pé kí ni ìtumọ̀ àwọ̀ ewé tí mo fà síbí. màá fi ràn wá, màá ṣàlàyé ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní orí wákàtí mẹ́rin, ìyẹn 4 hour chart. yẹ ká lọ síbẹ̀. ní orí 4 hour chart, a máa rí pé ní àti ibi tí mo ti fa àwọ̀ ewé yìí, a máa rí pé ọjà lọ sí òkè gan. ohun tí ó ṣẹlẹ̀ níbí ni à ń pè ní order block pẹ̀lú fair value gap. a ní àsìkò tí ó pọ̀ nínú fídíò yìí. fún ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí láti mọ ohun tí order block tàbí fair value gap trading strategy túmọ̀ sí tàbí tí ó jẹ́, ẹ lè lo link tí ó wà lábẹ́ fídíò yìí láti darapọ̀ mọ́ iléèwé wa. fún ẹ̀yin tẹ́ wà ní Ìbàdàn tàbí tẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. tẹ́ bá tó wo ìsàlẹ̀ abẹ́ ọjà yìí, ẹ máa rí pé a tún ní order block àti fair value gap míì níbí. ohun tí ó máa jẹ́ kàyéfì fún wa ni pé nígbàkigbà tá a bá ti ní order block, ohun tí ó máa ń tẹ̀lé máa ń jẹ́ agbára tí ó pọ̀ fún àwọn tó fẹ́ rà nínú ọjà tó ń lọ sí òkè níbí. a tún lè ní náà nínú ọjà tó ń lọ sísàlẹ̀. tá a bá ní order block pẹ̀lú fair value gap nínú ọjà tó ń lọ sísàlẹ̀, àwọn tó fẹ́ tà wọ́n máa wọ́pọ̀ gan pẹ̀lú owó tí ó lágbára ju àwọn tí ó ń tà lọ ní àtẹ̀yìnwá nínú ọjà. ohun tí order block tàbí fair value gap tí ó túmọ̀ sí ní nínú trading strategy ẹ̀. báyìí ohun tí a máa wá ní ọ̀sẹ̀ tó bọ̀ ni pé ká máa wá bí ọjà ṣe lè ṣàn wá sí bíbí láti wá rẹ̀fẹ̀ láti rà. ṣùgbọ́n kó tó di pé a tẹ̀síwájú, ẹ tún wo order block àti fair value gap kan tó wà níbí. ẹ máa rí pé ìgbà tí ọjà tó sún wá síbí, àwọn tó fẹ́ rà wọ́n wọlé láti rà, ṣùgbọ́n order block yìí àti lò kò ní ìwúlò mọ́. yẹ ká yọ kúrò. báyìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tí ọjà bá ṣàn wá síbí, ó ní oore ọ̀fẹ́ láti fún àwọn tó fẹ́ rà láti rà láti sánjà yìí lọ sí òkè. ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wo àwọn ìdí tí àwọn èèyàn máa fẹ́ fi rà ní ọjà yìí. ẹ máa rí pé trendline tí a ní lábẹ́ ọjà yìí tó ń sọ fún wa pé ó ń lọ sí òkè, yóò tún lè jẹ́ kí ó jẹ́ ara ìdí tí àwọn èèyàn fẹ́ fi rà pẹ̀lú order block tó wà níbí. eléyìí ni à ń pè ní confluence. a ní confluence order block, fair value gap àti trendline àti uptrend market structure. tí a bá tún fa bí order block àti ibi tí fair value gap yìí ti jẹyọ, a máa rí pé a ní break of structure ní apá òsì wa. a break it out níbí. ìyẹn sọ fún wa pé level yìí wà strong gan. eléyìí lè fún àwọn èèyàn ní ìdí láti rà. ṣùgbọ́n kò sóhun tó wà guarantee nínú ọjà trading. tí ọjà bá débí tó gbéra lọ sókè díẹ̀ tó padà wá tó fọ́ bí, tí bí yóò dìmú gẹ́gẹ́ bí support, a lè sọ wípé liquidity sweep tàbí inducement. ọjà lè ṣe kíni, ó lè yíra padà wá sísàlẹ̀ tó wà níbí tó jẹ́ major support tí a fà látòrí weekly chart. ẹ má tún gbàgbé wípé a ní order block kan bí. eléyìí lè jẹ́ level tó jẹ́ pé ọjà ti fẹ́ máa wá rìnrìn àjò lọ sí òkè. ohun tí à ń wò ní orí chart fún ọ̀sẹ̀ tó ń bọ̀ nìyẹn. tó bá wù yín láti rí bí a ṣe fẹ́ trade currency, ẹ lè darapọ̀ mọ́ telegram channel wa. ẹ ṣé. báyìí jẹ́ ká tẹ̀síwájú nínú currency pairs tí ó wà ní orí list wa. currency pair tí ó kàn ní owó orílẹ̀-èdè Australia àti America,
AUD paired against USD. Àkókò tí ọ̀sẹ̀ ní weekly chart. Tí a bá wo weekly chart, a máa rí pé ìfigagbága ń lọ láàárín àwọn tó fẹ́ rà àti àwọn tó fẹ́ tà láti bí oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ṣùgbọ́n ní ọjọ́ tí ó parí oṣù June, tí a bá lọ sórí àkókò tí ọjọ́, a máa rí pé àwọn tó fẹ́ rà wọ́n fọ́ resistance tí ó wà ní 0.65353. Níwọ̀nba bí ọjọ́ mélòó tó kù ní ọ̀sẹ̀ ta ló tán yìí, a máa rí pé àwọn tó fẹ́ tà wọ́n sì ń sọ wípé àwọn sì nífẹ̀ẹ́ sí láti tà nínú ọjà yìí. Ṣùgbọ́n ìdínà tó wà fún wọn ní support tí ó wà ní 0.65353. Ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeéṣe kí àwọn tó fẹ́ rà kí wọ́n nífẹ̀ẹ́ láti rà ní support yìí láti sún ọjà lọ sí òkè. Tí wọ́n bá rà, tí wọ́n bá sún ọjà lọ sí òkè, tí wọ́n bá fọ́ òkè ọ̀sẹ̀ tí a lò tán yìí, ó ṣeéṣe kí wọ́n tẹ̀síwájú ní ìrìn àjò ọjà tó ń lọ sí òkè yìí. Ṣùgbọ́n tí àwọn tí ó bá fẹ́ rà tí wọ́n bá pàdánù láti rà níbí, ó ṣeéṣe kí àwọn tó fẹ́ tà kí wọ́n sún ọjà lọ sísàlẹ̀ kan fọ́ support tó wà níbí. Tí wọ́n bá fọ́ support yìí, ó ṣeéṣe kí support yìí kó yíra padà sí resistance. Eléyìí lè jẹ́ kí àwọn tó fẹ́ tà kan wọlé lọ́pọ̀lọpọ̀ láti sún ọjà lọ sí support tí ó wà ní 0.63899. Jẹ́ ká gbé chart yẹ̀wò ní orí wákàtí mẹ́rin, ìyẹn 4-hour chart. Wákàtí mẹ́rin ní ìyẹn 4-hour chart. Tí a bá wo 4-hour chart, a máa rí pé a ní àwọ̀ ewé kan tí ó wà ní ìsàlẹ̀ níbí tí a fà sí support tí a fà ní orí àkókò tí ọ̀sẹ̀, ìyẹn 0.63899. Ìdí tí a fi fa àwọ̀ ewé síbí ni pé a ní ohun tí a ń pè ní order block àti fair value gap. Eléyìí máa parapọ̀ mọ́ àwọn ìdí tó jẹ́ pé àwọn tó fẹ́ nífẹ̀ẹ́, tó jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ sí láti rà máa ṣe sùúrù kí ọjà kó ṣègbè wá síbí láti rà, nítorí pé níbí gangan ni owó tí ó pọ̀ nínú ọjà máa farapamọ́ sí fáwọn tó fẹ́ rà. Ohun tí à ń rí ní orí ṣáàtì yìí ni, tó bá wù yín láti wò bí a ṣe fẹ́ ṣe rírà títà nínú currency pair ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí Telegram channel wa. Líǹkì wà ní abẹ́ fídíò yìí. Currency pair tí a fi máa parí àtúpalẹ̀ ti ọ̀sẹ̀ yìí ni owó orílẹ̀-èdè New Zealand àti Amẹ́ríkà, ìyẹn New Zealand paired against USD. Tí a bá wo àkókò tí ọ̀sẹ̀, ìyẹn weekly chart, a máa rí pé ìfigagbága náà ń lọ ní àárín àwọn tó fẹ́ rà àti àwọn tó fẹ́ tà láti April 2025 títí da ìparí oṣù June tí a lò tán. Ṣùgbọ́n ní resistance tí ó wà ní 0.60777, a máa rí pé àwọn tó fẹ́ rà wọ́n ti fìgbà kan fọ́ resistance. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo kan tó ṣẹlẹ̀ ní orí àkókò tí ọjọ́, ìyẹn ti day chart. Day chart ní, tí a bá wo day chart, a máa rí pé ní ọjọ́ tí ó parí oṣù June, oṣù tí a lò tán tí ó kọjá yìí, 30th of June ní ọjọ́ Monday, a máa rí wípé àwọn tó fẹ́ rà wọ́n fọ́ resistance. Ṣùgbọ́n níwọ̀nba ọjọ́ mélòó tó kù ní ọ̀sẹ̀ tá lò tán yìí, àwọn tí ó fẹ́ tà wọ́n wọlé, wọ́n sún ọjà padà, wọ́n sún sí abẹ́ resistance tí ó wà níbí. Báyìí ó tún dá resistance padà. Ìgbà tí a fọ́ níbí, a lè sọ pé support, ṣùgbọ́n àwọn tó fẹ́ tà wọ́n tún padà sún ọjà wá sí abẹ́, ó tún wá jẹ́ wípé ó tún dá resistance padà. Fún ọ̀ba ọjọ́ tí a ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, ó ṣeéṣe kí àwọn tó fẹ́ tà kan máa wá oore ọ̀fẹ́ láti máa sún ọjà ìbọ̀ ní ìsàlẹ̀. A lè pélé náà ní false bullish breakout tàbí buy side liquidity tàbí liquidity sweep tàbí false bullish breakout tàbí bull trap. Orúkọ tí ó bá wù yín tẹ́ fẹ́ pé, ohun tí ó túmọ̀ sí tàbí ohun tó yẹ ká máa wò níbí ni pé àwọn tó fẹ́ rà wọn fi bẹ́ẹ̀ ní agbára lọ́pọ̀lọpọ̀ láti sún ọjà lọ sí òkè. Báyìí jẹ́ ká wo orí wákàtí mẹ́rin, ìyẹn ti 4-hour chart. Ní 4-hour chart, a máa fẹ́ rí àwòrán tó fẹ́ jọ bí head and shoulder, upright head and shoulder. Eléyìí ń sọ fún wa yìí pé àwọn tí ó fẹ́ tà wọ́n ní oore ọ̀fẹ́ láti máa sún ọjà ìbọ̀ nísàlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Báwo ni a wá ṣe lè wá jẹ oore ọ̀fẹ́ tó wà nínú ọjà tó wà níbí? Ó máa dá kí a ṣe sùúrù. Tá a bá lè rí pé ọjà sún lọ sí òkè, tá a rí àwọn tó fẹ́ tà tí wọ́n reject, tí wọ́n sún ọjà padà wá sí ìsàlẹ̀ níbí, ó ṣeéṣe kí àwọn tó fẹ́ tà kan wọlé lọ́pọ̀lọpọ̀ láti sún ọjà wá sí ìsàlẹ̀ níbí. A wá ní level kan níbi tó jẹ́ pé ó jẹ́ bí order block àti fair value gap. Tá a bá wò bí ní apá òsì wa, a máa rí pé a ní order block àti fair value gap níbí. Level yìí ni 0.5900. Ó ṣeéṣe kí àwọn tó fẹ́ rà kan wọlé pẹ̀lú owó tó pọ̀ níbí láti rà láti sún ọjà lọ sí òkè padà. Ṣùgbọ́n kò sí guarantee bí ó ṣeéṣe kí ọjà yìí kó débí tàbí kó má débí tàbí kó ṣègbè. Tí ó bá wù yín láti wò bí a ṣe fẹ́ ṣe rírà títà nínú currency pair ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ lè lo link tí wà lábẹ́ fídíò láti darapọ̀ mọ́ wa ní orí Telegram channel wa. Fẹ́yìn náà tó wù yín láti tẹ̀síwájú nínú ètò ẹ̀kọ́ yín bí a ṣe ń ṣe
rírà, títà nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Ẹ lè darapọ̀ mọ́ yàrá kẹ́kọ̀ọ́ wa ní Ìbàdàn, Mọ́kọ́lá ní a wà. Fún ẹ̀yin tẹ́ sí ní Ìbàdàn tàbí tẹ́ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lè darapọ̀ mọ́ wa ní orí online class wa. A máa retí yín o, ẹ ṣé.